won ni eyan won emi gangan wa so mu ni ara aye eyan gan soro tori pe ko se eyan mo tori pe eyan won lo wa je kemi o ba kun mu le iwo olugbo mi o ya sumo bi bai mo loro kan ti ba o so awon eyan pariwo won ni ko salaanu mo won lawon eyan daju won ni agbo daju la wa won lawon eyan kala won lawon eyan binu won lawon eyan para mo wa so mo ni glory tawon eyan ni binu glory tawon eyan ni para glory tawon eyan ni daju tori bi pe o daju lo gbowo itiju te ri yen won lo digbese opolopo awon eyan lo ti sore fun eyan lona kin to je pe kini won fi para se fun ibi ni won fi su oya keti bele je ko gbo mi opolopo eyan lo je wi pe awon ni won fi ona la han ore won ki lo re won para se fun won o shank won ni o beg dinner la won wo ma je kin ton je oda le ti dile aye ojo ti pe opolopo ore a ma pariwo ore mi jo ma fun mi le jaje ko mi bon se npe ja o ti o ma ko e bon se npe ja ko ko e bon se npe ja ko lo se kini ko lo block odo ko da chemicals bi odo gugu eja atele to kere atele to tobi ko pa gugu eje le kan na awon eyan o go opolopo re lo je wi pe o gbe ngbe nigbati o gbe ngbe ore re de mu lo si bi odo to n gbe kale to ti mu mi die die o de mu de be ngba to de be nko ko ti so pe ko won kan mu die ko won ko mi be o gbe nu si gugu e o mu mi ye ko wa mu mi ye lasan o tun wa ji odo yen pa kini kan ti mo so opolopo eyan le bi npa to je ko won de pe wole pe ko wa je o jo nje tan eni to fun lo je ke se mo kan to se fun o mu lowo ape wa je to tun wa mu yan lowo eyin olugbo mi ejo se eni tan ba n bo so ma n bo aja ni iwo ti won bo ti won na ti wa n bo aja sori pe alai more ni o kini mo gbe ta so ni pe opolopo eyan pariwo ko salaanu mo n gboro wo iwo olugbo mi alaanu po ni gboro sugbon eru lo n ba awon eyan nitori pe kini ni isin yi ni epo epa alaanu re ni o pada jo won aijiri iwo olugbo mi to ba reni to n se o lore ma gi owo to fun o lo je ma geje iwo olugbo mi to ba reyan to n se lore ma bo bi orisa ni o iwo olugbo mi to ba reyan to n se kere to n se gere ma se kini ma ara baba won ko ma pon won le ma do ni do wipe patapata la ja la mi to ba baje ma tuka orin ote ni o owe ti o da ni o owo to fun o lo je loni to ba gi owo yen je ranti wipe in to le aya re gungi yo para le sokale pada ibi ti won tin je ni won mo o mo nkan to le se lati le fi pe lounje o sugbon to n fun o lounje to ba gi owo yen je to ba gi owo yen danu to ba ba yo owo yen je ojo kojo ti bi ba tin pe owo yen atuntun bo ma fun e lounje to ba fa bale to kanju to giraga to se koja agbara re owo to n fun o lounje yen o ma pada kowo na bi won o sise kini bi won o sise di eniti o mo jeun.